Gbogbo èèyàn tó wà níbi tó bá ti ṣe àmì mo bẹ̀ ẹ́ tó bá ti ṣe àmì ọwọ́ àwọn ìka èèyàn lára rẹ àmì lọ sókè bí iná lórúkọ Jésù ọwọ́ náà kò gbẹ. Jésù gbogbo ẹ̀yin tẹ́ ẹ bímọ ọmọ tí mo sọ mo ṣe lọ́dọ̀ kó jẹ́ pé ọmọ tí yàn bí nínú ara rẹ̀ orí ọládé ò níyàwó mo dẹ̀ wà ní ọmọ ẹ̀ ó dẹ̀ bèrè ọ̀nà àrà ló gbà bí ẹ̀mí kò dẹ̀ níyàwó nítorí pé o bìnrin nínú ẹ̀mí bẹ́ẹ̀ ló bí gbogbo àwọn bàbá wa yìí wọ̀ nínú ẹ̀mí àmì ńlá ló máa ké kọ́bìnrin tó parí wọn ò ní ilẹ̀ ara ibi ẹ̀ àmìyàn tó wọ́n ní wọ́n nílẹ̀ òbí tó ń rìn bí àgbélé mi ọ̀sẹ̀ níwájú ó yá fún akọ́ra ti mú ó gbà nínú ẹkún àti nínú ẹ̀rín ìgbà rírí ti àti ìgbà tí kò ní sí ojoojúmọ́ kọ́ ló máa ń wà àwọn bí wọ́n ti lọ lo orí èèyàn ọjọ́ tí ò sí lọ sáré kúrò lọ́dọ̀ Jésù nígbà tó ní pé kò sí owó wọ́n lè kúrò lọ́dọ̀ rẹ̀ wọ́n padà lọ gba ifá at the end of the day náà sàn àwọn tí ò ní ifá
àwọn ọlọ́pàá tún darí wọn. Wọ́n ṣe ń lábẹ́ àwọn tí ò lè tọ́ wọn ní. Wọ́n ṣe ń lábẹ́ àwọn tí ò lólúgbòhùn. Àwọn dẹ̀ lólúgbòhùn. Àmọ́ torí pé wọ́n wá ṣe ẹrú láyé, wọn ò ní tó yẹ kó ní. Kristi ju ohun gbogbo lọ. Àgbélébùú rẹ̀ rè níwájú rẹ̀. O ò níyà kúrò níbẹ̀. Àmín Jésù. Tó bá kú díẹ̀, yóò lè tó bá ti rántí ọjọ́ ìní tí àga òróró lé ẹ lórí, ó máa di ayọ̀ fún ọ. Ọlámilékan Joseph nínú ìpè Psalm 19 ni mo lò fún ẹ. Àwọn ọ̀run sọ̀rọ̀ gbọ́ Ọlọ́run fún iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọjọ́ dé ọjọ́ fún òun dé òun fi ìmọ̀ràn. Kò sí ohun kan tàbí ẹ̀dẹ̀ kan níbi tí a kò gbọ́ èrò wọn. Lẹ́kàn Joseph nínú ìpè ìró rẹ̀ máa la àgbáyé já. God will not be your limit. Amen. Kẹ́ ẹ̀ bá ba ṣàmì yẹn kò dá. Mo mọ tí mo sọ. God kò ní jẹ́ gbèdéke fún ọ. Wọ́n á máa ṣe èèyàn mọ́ bí nìkan. Wọ́n ọ̀dẹ̀ ní mọ̀ lẹ́yìn odò. Orí pé odò fún ara rẹ̀ ó ti ká wa mọ́. Ó jẹ́ ìdí àhámọ́. Ọlámilékan Joseph nínú àwọn tó máa make me proud all over the world. Lẹ́nu Olúwa ká ọ jẹ. Àmùrè tí mo sọ sí di lẹ́nu for the first time. Olúwa ní lọ bọ̀. Wọ́n ní kí ló dé? Olúwa ní pé òun ní kí n fún lámùrè. Wọ́n bá lóun fẹ́ dè ní àmùrè agbára. Ohun tó bá tú, a máa rí tú. Àmín Jésù. Ohun tó bá dè, a máa rí dè. Àmín Jésù. Lẹ́kọ̀ọ́ bí ọ̀gá bá gbógun ti ìpè ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀gá mi ti máa ń sọ, kò ní kíje. Àmín Jésù. Ẹni bá ní ìpè ẹ̀ bí òun nínú. Òun ló bínú sí ayọ̀, kò tún rí ayọ̀ mọ́. Àmín Jésù. Ọ̀tẹ̀ òpé kó yín má dùn. Àtọ̀run oyin ti gbé àdùn tiẹ̀ wá. Lẹ́kọ̀ọ́ ìpè ẹ̀ di oyin. Àmín Jésù. Àìní kúrò ní òpè rẹ̀. Àmín Jésù. Bákan bá dọ́dọ̀ rẹ bó o bá dáwọ́lé ó dọ̀lọ́mọ. Àmín Jésù. Mo lọ àṣẹ ìpè pẹpẹ tí ń gbéni níjà. Gbogbo ìgbà tó o bá ti kúrò nínú Jésù, wà á máa borí. Àmín Jésù. Gbogbo ọjọ́ tó o bá ti bá ọjọ́ sọ̀rọ̀ ọjọ́ gbogbo. Àmín Jésù. Ìwọ wá gbọ́ ilé ìwé kan, ìwọ náà rọ́mọ sí ẹ. Àmín Jésù. Ìwọ náà wà á rọ́mọ sí ẹ. Àmín Jésù. Wọ́n ní wà á rọ́mọ sí ẹ. Àmín Jésù. Olóò sinmi. Bí Láre ṣe sinmi, ìwọ náà sinmi, wọ́n máa ríyàn sí ẹ. Àmín Jésù. Mo lọ máa ríyàn sí ẹ. Àmín Jésù. Èèyàn kan ló máa pè, igba ni ó dá ọ lóhùn. Àmín Jésù. Èèyàn kan ló máa pè, ẹgbẹ̀rún ló dá ọ lóhùn. Àmín Jésù. Owó wà ní kẹ́yìn lọ́rọ̀ rẹ̀. Àmín Jésù. Aṣọ ò ní pọ́n. Àmín. Aṣọ ìyẹn ládàpọ̀ ò pọ́n. Aṣọ bàbá mi Adékúnlé Ọ̀ṣẹ́lẹ̀yẹ ò pọ́n. Yes, sir. Aṣọ bàbá mi Joshua Àìná kò pọ́n. Yes, sir. Aṣọ ẹ̀ ò ní pọ́n láyé. Àmín Jésù. Aṣọ bàbá mi Yétúndé Ọ̀ṣẹ́lẹ̀yẹ ò pọ́n. Aṣọ ò ní pọ́n láyé. Àmín Jésù. Bó ṣe wọnú ìpè aya ò ní kú mọ́ ẹ lórí. Àmín Jésù. Ẹnìkan ló wọnú ìpè ó lọ́mọ mẹ́rin lòún fi gbà pé. Mo lọ́lọ́run mi ìfẹ́ rú pè bẹ́ẹ̀. Lọ́lọ́run mi ìfẹ́ rú pè bẹ́ẹ̀. Ọmọ Ọlámilékan Joseph ó ní fọwọ́ gba ìpè. Àmín Jésù. Ògo rẹ̀ la àgbáyé já. Ògo rẹ̀ la àgbáyé já. Bí mo ṣe sọ ìbẹ́ ló ṣe rí. Àṣẹ bàbá gbọ́, àṣẹ ọmọ gbọ́, àṣẹ ìdíwọ́ gbọ́. Èyí tó fún ẹ ní ọ̀pá, ọ̀pá ti máa fún ọmọ ẹ̀yà gbogbo èèyàn lẹ́nu. Èyí tí mò ń ṣe yìí, kí ló dé kò tún sọ̀rọ̀? Ohun tí mo ṣe, ẹ̀yin wòlíì tó kú mo bá sọ̀rọ̀. Gbogbo tí mo bá ti ṣe tí inú ẹ̀ bá ti takò, ó fún ẹ problem. Ọmọ ń gbénu bàbá, bàbá ń gbénu ọmọ. Èmi náà mò ń gbénu ilé kan. Èmi tí mo sọ pé mo fẹ́ sún gbogbo ẹ̀yin obìnrin ṣọ́ọ̀ṣì yìí sẹ́yìn, mo mọ nǹkan tí mo ṣe. Mo discover pé ẹ̀mí Éfà ò tí kúrò láyé. Ẹ̀mí Éfà ò tí kúrò láyé.
nínú àwọn wòlíì ọkùnrin tí wọ́n bá ti sọ̀rọ̀ nínú ìjọ yìí wọ́n náà ti ka lẹ́kàn yìí ìpè tí yín náà wà ní wálẹ̀ fún ilé kan lè gòkè ìpè yóò ní wálẹ̀ ọ̀pá yóò ní dọ̀pá ìyà ó máa di ọ̀pá ògo ó máa di ọ̀pá ògo lóòótọ́ ìjẹ́ senior fún ẹ̀rẹ̀ jẹ́ ọ̀gá fún àwọn ọ̀rọ̀ agbẹ́nu ọmọ lẹ́kọ̀ọ́ má disrespect wọn ẹni abálábà ní bàbá ara bá ní bàbá bó ti ń rìn kórí má disrespect wọn tó bá wọn gbà fún ìpè wọn àwọn kan ń bọ̀ lẹ́yìn ẹ̀ nítorí kò gbà fún ìpè wọn nígbà tí mo kọ́kọ́ tí wọ́n sọ tó lè wọ́n yà ọmọ ìjọ gbogbo ilẹ̀ gbọ́n mo máa sọ wípé tọ́gá mi bá ti yọ ọ̀gá wọn bó ṣe máa ń dọ̀bálẹ̀ fún wọn ó máa nígbà tí mo ṣe wà lọ́wọ́ ọjọ́ mo máa wò gbàgbé akínú máa ń ṣe bẹ́ẹ̀ ọdún mélòó ni wọ́n ìfẹ́ gbà lọ́wọ́ ẹ̀ àṣé wọ́n mọ tó ń ṣe wọ́n máa nà ọ́ fẹ́lẹ́fẹ́lẹ́ ni àṣé wọ́n mọ tó ń ṣe sà dádì ọjọ́ orí kọ́ ní ìpè nǹkan ju nǹkan lọ ọ̀rọ̀ ju ọ̀rọ̀ lọ sà irin ju igi lọ ẹ̀gbọ́n tí mo sọ sà omi wá ju omi lọ méjèèjì omi ni wọ́n àmọ́ ìkan máa gùn kan mọ́lẹ̀ sà nínú ọ̀run àṣẹ ọ̀run tí wá ju ọ̀run lọ àwọn bàbá èdìdì lọ́mọ tí mo sọ yìí wípé ọ̀run kan wà ìkan tó ju kan lọ́nà àwọn ọ̀run fún ara ẹ̀ mọ́ sọ́sà ìyàn kan bá sọ pé kò sí wòlíì tó ju wòlíì lọ pé kọ̀ọ̀kan náà ní wọ́n ti fẹ́ pa ẹ́ màdúdú ayé náà kárí ẹ̀mí sílá ẹ̀ṣẹ̀ kankan náà sà ẹ̀ṣẹ̀ kankan náà sà ó jura wọn lọ sà ọlọ́run. mo ná òróró ìsopọ̀ ní orúkọ ti bàbá mo ná òróró ìsopọ̀ sí orúkọ ti ọmọ mo ná sókè ní orúkọ ti ẹ̀mí. lẹ́kọ̀ọ́ pa tí mo fẹ́ fún ẹ̀yìn gbogbo ẹ̀yẹ bíi lẹ́kọ̀ọ́ ẹ̀gbọ́n lẹ́kọ̀ọ́ má dalẹ̀ ìpè o ò ní fi kú ṣèfàjẹ́ o ló bá mú ọ̀pá má jẹ̀mú mi lọ́mọ wọn ni tí bàbá bá fẹ́ nǹkan tó bá ṣe lé bí e lọ́ fún aṣọ alárànbarà ni bàbá Joseph fún lóòótọ́ fòkùn sínú ayé ẹ̀ àmọ́ padà di ọba ohun tí mo cherish mo fẹ́ fi lé lọ́wọ́ bẹ́ẹ̀ni ọlọ́pẹ́ni ìkan wà náà ìwò ní yìí olúwa ní pé kí n la inú ẹ̀ mo dẹ̀ tu itọ́ mo gbá àwẹ̀ itọ́ ti pẹ́ lẹ́nu mi mo dẹ̀ tú sí lẹ́nu mo máa sọ fún ibẹ̀ má jẹ́ kó ṣépè fún yẹn má jẹ́ kó bínú ẹni pé mo ṣe tó bá sọ bẹ́ẹ̀ à ń bẹ̀ fún yẹn ohun tí mo fóun nìyẹn ó dẹ̀ gbénú ẹ̀ kò lè kúrò bẹ́ẹ̀ mo ní mo fẹ́ fún lẹ́kọ̀ọ́ lédè ọlọ́run pé bàbá àgbà adébúlé ṣẹlẹ̀ more grace thank you very much for this grace and opportunity bàbá ló máa fàṣẹ sí gbogbo ṣe bàbá. Ó di agbára. Wọ́n ní yọ ní. Wọ́n máa ń mú yọ̀ létí láì ní. Wọ́n ní mú ẹ. Agbára tó bà lẹ́yìn lẹ́nu ẹ gbọ́ gbogbo èèyàn. Ẹlẹ́sìn báyìí nítorí gbọ́ òdàlẹ̀. Orí gbogbo dẹ̀rùn. Agbọ́ dáadáa.
wọ́n kọjá yẹ o. Àwọn adìmílọ́ lè dúró o. Yes, sir. Máa sọ pé dọ́gbọ́n ti fún ẹ lọ́pàá àgbà bá gbà. Ìwọ́n náà ti sọ̀rọ̀ ẹni ọlọ́pàá ṣe o. Orúkọ Jésù òde. Ìyàwó tó máa bá ṣiṣẹ́ ìrànṣẹ́ tó kúrè fún wọn náà. Ó máa bá ṣe. Ó dẹ lójú. O ò ní jẹ́ lẹ́yìn ẹsẹ̀. O ò ní yọ lẹ́nu. O ò ní di lọ́wọ́. O ò ní fi táyà àti sọ̀run hàn. Ìwọ́n náà ṣe rere. Ọmọ èrè. Ìwọ́n náà ṣe rere. Bóyá gbé fún kọ́ máa ní ìbẹ̀rẹ̀.